Baba ni orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa lónìí. Gba ẹ̀yin wa Olódùmarè. Igbe wa lórúkọ Jésù jẹ́ ọdọ́dọ̀ ẹ. Má jẹ́ àṣẹ lásán. Jayé wa ọ̀dà. Jẹ́ kí ọ̀run náà ọ̀dà. Má torí ayé gba ọ̀run lọ́wọ́ wa. Má sì torí ọ̀run gba ayé náà lọ́wọ́ wa. Ogun ni fún orúkọ rẹ Ọlọ́run. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ náà lórúkọ Jésù kọ́ sí ó kan àyà wa. Ṣé wa ni alábùkún fún? Ogun ni fún orúkọ mímọ́ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́tàdúrà rẹ ti gbà ní kó kí hallelujah. Ti àdúrà rẹ ọba ti ìgbà má dá sí hallelujah yin àwọn tàdúrà wọn ti gbà ní kó kí hallelujah. Wọ́n tó ń retí iṣẹ́ ìyanu retí ìfọwọ́kan Olódùmarè Ọlọ́run sì ti dúó lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ láti ṣe tiẹ̀ láṣe pé àwọn yẹn ni kó kí hallelujah. Amen. God bless you. Ẹ jókòó. Lónìí mo fẹ́ bá ń sọ lórí ayérayé aláìgbàgbọ́. Ayérayé aláìgbàgbọ́. A ti ń kéde ọ̀rọ̀ yìí pẹ́. Pé Jésù yóò padà wá. Ènìyàn múra láti pàdé Jésù ọba. Ó ń bọ̀ láti wá dájọ́. Gbogbo ayé ni yóò mí títí. Ẹlẹ́ṣẹ̀ múra láti pàdé Jésù ọba. Ẹ múra láti pàdé Jésù ọba. Orin Dáfídì 49 ẹsẹ 17. Orin Dáfídì 49. Mo ka ẹsẹ 17. Ibi tí ẹ ti mà dáadáa ni. Orí àwọn ènìyàn búburú ni a ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Orí àwọn ènìyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì àti gbogbo orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run. Ayérayé aláìgbàgbọ́. The eternity of the unbeliever. Kí ló ń jẹ ayérayé gan? Nígbà wo layérayé bẹ̀rẹ̀? Ta sì ni aláìgbàgbọ́? Àwọn ìbéèrè mẹ́ta yẹn lákọ̀ọ́kọ́ sáré dáhùn. Ayérayé aláìgbàgbọ́. Kí ló ń jẹ ayérayé? Nígbà wo lọ bẹ̀rẹ̀? Ta láláìgbàgbọ́. Ayérayé ni ayé àìlópin. Kì í sayé yìí o. Tọ́ bá jẹ́ níta ayé yìí ni. Kọ̀ọ̀sẹ̀ tí ò ní kú. Kò sí ẹni tí okun bá bàárẹ̀ ò ní dìgbòrò. Kọ̀ọ̀sẹ̀ tí lé rẹ̀ tí ò ní dilé onílé. Kọ̀ọ̀sẹ̀ tọ́mọ rẹ̀ ò ní dọmọ ọlọ́mọ. Àdúrà mi fún ọ àti fúnra mi ni pé ká má dọmọ wálẹ̀ lásìkò tí ọ̀rọ̀ rùn ẹsàmí ẹ̀. Ayérayé láyé àìlópin. Kọ́lẹ̀ Psalm 90 verse 4. Ọ̀sọ̀ nípa ayérayé. Pé nígbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá lójú Ọlọ́run bí ìsọ òrukọ péré ni. Wò ó má wáyé ìmáyà o. Ronú ayérayé o. Ronú ayérayé o. Ibi tó ti lu ẹgbẹ̀rún ọdún tí ó dàbí alé àná lodé. Pétérù kejì orí kẹta ẹsẹ 8 náà sọ. Ọjọ́ kan lọ́dọ̀ Olúwa ó dàbí ẹgbẹ̀rún ọdún. Ẹgbẹ̀rún ọdún sì dàbí ọjọ́ kan. Nígbà wo ni ayérayé ọ bẹ̀rẹ̀? A
láyé-láyé yọ bẹ̀rẹ̀ lọ́jọ́ téèyàn bá ti kú láyé-láyé bẹ̀rẹ̀ o ẹ̀yin màmá wa àgbà bá mo sọ fún yín ìjẹta mọ́ ọlọ́run ò ní tò lódì ẹ ṣe ọlọ́run ò ní tò lódì o ẹ̀yin lẹ́ kọ̀ọ̀kan máa lọ ṣáájú wa àbí òye ọlọ́run ò ní tò lódì ẹ̀yin lẹ́ kọ̀ọ̀kan lọ ẹ̀yin lọ yẹ súnmọ́ ọlọ́run ju o torí tọ́lọ́run ọba ti tò lódì kírú wa ò tó wá bá ó lè pẹ́ sáà kọ̀ọ̀bọ̀n wá ìbọn lọ ẹ̀yin lẹ́kọ́ dé ẹ̀yin náà lẹ́kọ́ lọ o nígbà wo láyérayé ọbẹ̀rẹ̀ yọ bẹ̀rẹ̀ lọ́jọ́ tí èèyàn bá ti kú gbì ẹnìkan ní lẹ́yìn ikú sáré séyẹn wà nù bíbélì ẹni tí ń bẹ lẹ́yìn ẹ̀fà jẹ́jẹ́ lọ ayérayé sì lè bẹ̀rẹ̀ ayérayé tiẹ̀ lè bẹ̀rẹ̀ nígbàkúgbà kọ́lẹ̀ samuel kejì orí kẹyìnlá ẹsẹ̀ kẹyìnlá ó sọ̀rọ̀ kan ó ní àwọn ó sàkú a ó sì dàbí omi tá a dà lẹ̀ tí ò ṣe é ṣàjọ ibi ọlọ́run ti wún ènìyàn nù kò fọjọ́ ọkú hàn yàn kò fi bí àkù sí hàn tí a bá sọ tẹ́lẹ̀ sẹ́nìkan pé nu ogbó ní òkú sí kò ní lọ yàgbẹ́ nu ogbó kàdé nu ogbó tí èkú ibi àkù sí òye wa ṣùgbọ́n lórúkọ jésù àníkú títì ọjọ́ tá a ó kú a ò mọ̀ á ọlọ́run yẹn rú yàn lójú kí ọlọ́run báyìí sọ tẹnu ọlọ́run báyìí jò fẹ̀ẹ́rẹ́fẹ́ láti sọ pé ọjọ́ báyìí láàkù ayé ọbàjẹ́ jù báyìí lọ torí pé ń gbọ́ ọba kú ọlá tá a mọ̀ pàákù látòrónú pìwàdà ṣùgbọ́n ikú ń wá lásìkò téèyàn ò retí lórúkọ jésù ò ní kú kó ń kú ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ ò ní rẹ́rù ẹlẹ́rù ayérayé le dé nígbàkúgbà ìkẹta aláìgbàgbọ́ tá a láìgbàgbọ́ ń fọ nìkan méje nípa aláìgbàgbọ́ mọ́ gbàgbé pé mọ̀ bọ́ sọ lórí ayérayé aláìgbàgbọ́ níbo láìgbàgbọ́ ó ti lo ayérayé ẹ̀ tá a láìgbàgbọ́ bá kú ọ̀run owó ní lọ níbo ní ọ́ lọ tá a láìgbàgbọ́ nọmba one ẹni tí ọba gbọ́ lọ́n gbọ́ aláìgbàgbọ́ ni ẹnìkan wà lórílẹ̀‐èdè nígbà kan tó ikú kọ̀gbọ́ ọlọ́run gbọ́ a ní ọ̀sọ̀ ọlọ́run ọlọ́run sì fún ọ láàyè mo rò pé lóòótọ́ 77 years láyé ọlọ́run fún ọ láàyè bóyá yóò ronú kò ronú tó ikú ọlọ́run jàre ẹ̀ ẹ mọ̀ pé gbogbo wàásù tá à ń wá yìí ọlọ́run fẹ́ jàre wa ni ọlọ́run mọ̀ pé èsè gbogbo èèyàn ni ó yí padà ṣùgbọ́n ká lè wí nípa tèmi pé mo ṣe wọn mo lè ṣe ìgbà jésù gan wáyé tó wàásù wàásù láàrin ọdún mẹ́ta àti oṣù mẹ́fà àwọn méjìlá lórí kójọ lọ́jọ́ tí ń kàn má gbélé gbogbo àwọn tó ṣe lóore ẹni mélòó ẹ rí lẹ́yìn rẹ̀ bá tí mi wàá fọ́jú ṣe ẹ rí ń bẹ̀ mọ́ oríṣiríṣi àwọn tó ṣe lóore mọ ìwèrè ara gádàrà ṣe rí oore ènìyàn oore tá a bá ṣẹ̀dá ẹ ṣáàjì àgbójúsókè sọlọ́run ọ̀dọ̀ ọlọ́run láti gba èrè oore ènìyàn nǹkan rè ìwọn are tó ọba wù láyé orí omi lara yí ọbọ ọkọ sí bó o ṣe ń wù tán náà máa gbàgbé ẹ ṣùgbọ́n burúkú ẹ orí àpáta náà ọbọ ọkọ lé fún agbàgbé láé láé ẹ̀yin ara aláìgbàgbọ́ lẹni tí ọba gbọ́ ọlọ́run gbọ́ ìkejì aláìgbàgbọ́ lẹni tí ọba gba jésù gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà ìkẹta aláìgbàgbọ́ ni ẹni tí ò gba òtítọ́ gbọ́ tó nígbẹ́kẹ̀lé nú ọ̀rọ̀ tó fẹ́ràn èké ìkẹrin aláìgbàgbọ́ ni ẹni tí ò gba bíbélì gbọ́ ìkarùn aláìgbàgbọ́ ni ẹni tí ò gba ìhìn rere gbọ́ ìkẹfà aláìgbàgbọ́ ni ẹni tí ò ronú pinwàdà tí má sọ nípa ìhìn rere ẹjẹ́ oyè yín o tẹ bá wàásù jésù pẹ̀lú omi a ní jésù òkú fóun tóun alára ẹ ló kú fún tọ́ bá kú fún òyìn àtọ́ alára rẹ ló kú fún àtọ́rọ́ ọ̀rọ̀ ọlọ́run gan tẹ́ ń gbé kiri sọ pé olúkúlùkù ni ó kù torí ẹsẹ̀ ẹ̀ a ní jésù òkú fóun ọ̀gbà yín rere gbọ́ àwọn kan wà tán ọ̀gbàgbọ́ pé jésù kú pàápàá nù òwe ẹ̀sìn wọn
àwọn ní àbábálámó ní ọ̀la làmú ẹ̀yìn rò pé jésù ni ẹ mú ni júdásì ni ẹ mú jésù ti lọ máa lọ́wọ́ wọ́n gbàgbọ́ pé jésù lágbára púpọ̀ ju pé kó kú lọ wọ́n fẹ́ dìnáì ìtàjẹ̀ sílẹ̀ wọ́n ti mọ̀ pé nípa ẹ̀jẹ̀ jésù ni gbàlá fi lè wá wọn ò sì fẹ́ gbàgbọ́ pé jésù tẹ ẹ̀jẹ̀ lẹ̀ sẹ́ni tí ọ̀gbàgbọ́ nínú ikú jésù ni ọ̀gbàgbọ́ nínú àjínde àwọn ẹ̀yin ọ̀gbà ìhìnrere gbọ́ aláìgbàgbọ́ nù aláìgbàgbọ́ dẹ tí ò ronú pí wàdà ìkẹfà nù ìkéje aláìgbàgbọ́ ni ẹ tí ò yí padà sọ́dọ̀ ọlọ́run torí àkókò wa ibi à ń lọ́jìn náà ẹ jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀run àpáàdì ayérayé aláìgbàgbọ́ nìyẹn ọ̀run àpáàdì mọ bẹ̀ yín lórúkọ olúwa lónìí gẹ́gẹ́ bó o ti mọ̀ pé ikú dájú àti kọ́nù wéèbèrè orí iná ẹsẹ 27 wípé àti fi lélẹ̀ fún gbogbo ènìyàn bọ̀ lágbára irú agbára àwo ló ní tí kò ní borí ẹ ọ̀gá pátápátá alágbára àgbà kan tó fi rẹ̀ pamọ́ sábẹ́ àpáta ikú wa bí àpáta lọ́ọ́lọ́ pa bẹ́ olówó gbajúgbajà àjọ òní tí gbogbo èèyàn ń kó kìkì pa fẹ́hun la fẹ́ ó ń dà àwọn èèyàn jàǹkànjàǹkàn lé ayé dà tọ́ bá rò pé kú òní wá grand father rẹ̀ ń kọ́ gbó lọ́wà grand ọlọ́run sàánú wá o ọ̀run àpáàdì jẹ́ ń ṣàlàyé díẹ̀ fọ́ ó ṣòro ó ṣàlàyé bíbélì nìkan ló lè fò yí ẹ̀yẹ́ á nǹkan mẹ́fà ni mo fẹ́ lò ní bíbá yìí nọmba wán kí ni bẹ́ẹ̀ pe ọ̀run àpáàdì láyérayé aláìgbàgbọ́ ibẹ̀ ni aláìgbàgbọ́ ń lọ bọ́ ọ bá ń wá church tó jẹ́ lẹ́sẹ̀ tó ronú pé wàdà wo gbogbo wàásù tá à ń wà ká lè jàre ẹni torí èmi gbàgbọ́ wípé bó tún lè ò rí láàrin ẹ méjìlá júdásì kan ò lè mọ̀ sí ẹnìkan wà tí ó sì ọkàn ara rẹ̀ le sẹ́gbẹ́ gbogbo ohun tí ń gbẹ̀sí ní ọmọ yín mú tí ọmọ gúngi ọrùn wọn ní á wà mọ wá ní mo wá ẹ mọ fàbùsẹ́ǹtì sórúkọ mo wá ọkàn wà jẹ́ sa ní chọ́ọ̀chì ni ṣé wọn náà wá síbi ìsọjí ọ̀pọ̀ òrì mi ọ̀bójú ẹ̀fọ́ ọmọ bí mo jókòó sí gan ni àwọn ọ̀sánká áńgẹ́lì ọ̀ká torí pé ọmọ àjọ ni ṣùgbọ́n kì í sọ ọmọ ọ̀run gbọ́ o ọ̀run àpáàdì bíbélì pè ní ibi ìṣẹ́ oró nínú ìwé luke orí 16 ẹsẹ 23 ọlọ́rọ̀ yẹn gbóǹsókè ó ní ó lóun jọró gidigidi nínú ìṣẹ́ oró àti ìṣẹ́ àtòrò èwo lọ́dà nínú méjèèjì ibi àfi ọ̀run àpáàdì nìyẹn kó o lè mọ bí ọba ń lọ lẹ́yìn ikú ẹ kó o gbáradì torí àwọn ayé máa sọ ọ̀rọ̀ kan wọn á ní ẹjẹ́ ká máa fi iná kọ́ra nítorí ọ̀run àpáàdì èmi ìbáwọn dásà rẹ o orin lèmi ń fi kọ́ra torí orin lèmi ọlọ́ máa kọ́ lọ́run ayọ̀ ni wọ́n lọ́ máa yọ èmi ọlọ́run àpáàdì ń tèmi mo ti yí ọ̀nà abẹ̀ sílẹ̀ o ti lé lógún ọdún ọ̀lọ́ ń tèmi èmi ọmọ ti èmi ọ̀lọ́ ń tèmi o mọ tiẹ̀ ibi ìṣẹ́ oró ò ní wọ́n pè bákan náà a pè ní ipò òkú ibi táwọn òkú ń lọ nínú timothy kìíní orí karùn-ún ẹsẹ̀ sísì ó ní ẹni tó bá fi ara rẹ̀ fàyè jíjẹ máa jayé òní o ọmọbìnrin ọlá o máa jayé òní o kò sì bẹ̀yìn ọlá lóòótọ́ fọ́jú ọmọbìnrin ọlá o ẹ ń bá fi ara rẹ̀ fàyè jíjẹ ó sì kú nígbà wà láàyè ẹlòmíín tí ọ̀jì olóòlọ́ obìnrin ọ̀jì olóòlọ́ tó bá ti gba sálárì báyìí obìnrin ni ó pin fún ìyá ó sì máa jẹun gan fún rẹ ntagbára rí ọ̀ká ọ̀rọ̀ ọlọ́mọ lanke tí mo sọ fún ìjẹta ntagbára rí ọ̀ká yóò sì máa fi gangan fà á ẹ̀yin ọ̀mọ̀ pé obìnrin a máa sọ láńlọ́ọ̀dù di tẹ́nàǹtì ṣe ẹ̀yin ọ̀mọ̀ pé tí obìnrin bá ti kó sí yàn lórí orí ó tàn ti dàrú ká mọ tí ń ṣe mọ́ ìwé ó sì àórí ifọ̀ ẹsẹ̀ ìlẹ́mì ó ní àgbèrè àti ọtí wáìnì tuntun a máa gba àyàn lọ́kàn tóbìnrin bá ti kó sí ìyàn lórí orí ó ń tàn ti dàrú kò ní mọ tí ń ṣe mọ́
bí bá ń gbé gbá àgbà ni ó rò pó ń gbé ẹ ń bá fara ẹ̀ fàyé jíjẹ ó kú ńgbà tó wà láàyè ẹ̀yin ẹ máa wọn ajayéjayé òní ẹ máa wo gbẹ̀yìn wọn ìgbẹ̀yìn ni dolókùn àdá ẹ̀yin ọ̀mọ̀ pé àbí alágbèrè máa somi kányìnkányìn náà ni mọ́mọ́ màmá kan ní ìlú wa nígbà tí ó kú títí tó ikú ṣe ní ndenapé ndenapé fún ọni tó ikú kí ṣe fọ́n dàgbà tó kú kò tó 50 years tó fi kú wo ẹni tẹ bárágbà lágbà tó rẹrù tọ́ tẹ̀ pa ọrẹrù tó tẹ̀ pa ẹja bíléèrè bó yóò ti fàárọ̀ sinmi èmi mọ̀ dábàá ìtí sọ di ọmọ ẹlòmíín dáwọ́ ẹlòmíín wà yóò rò pé bí ó ṣe máa rí lọ́nu ọ́n bọ́ àbàjẹ́ tí ẹnìkan ní ọ́dà ẹ ń bá fírẹ̀ fàyé jíjẹ okú ń gbà tó wà láàyè ipò òkú ní bíbélì pé ọ̀run àpáàdé ibi táwọn òkú máa lọ àwọn tí ọ̀dà láàyè ọkàn ẹ rí i pé gbogbo àwọn tí ẹnìkan bá kú làwọn kan bá gbégele lè rí wọn ní ẹ wá jẹ́ àlọ́ kí wọn níbi òkú ti kú lókè ń bẹ̀rù abẹ́ yìí máa gbọ́ ẹ dáná wọn ní òkú kan mọ̀ kú fún ẹnìkan bẹ̀ yẹn ẹ̀yin ẹ̀ analyze language yẹn òkú kan tó kú lókè ọjà ń bẹ̀rù ẹ̀jẹ̀ àwọn àlọ́ kẹ́ ń bẹ̀ yẹn ni pé òkú ni tẹ́lẹ̀ kó tó ṣe kí ni o kó tó kú ọ̀rọ̀ ọlọ́run náà dẹ̀ sọ kankan ó ní èmi ò ní inú dídùn sí ikú ẹni tó kú ìmọ̀bọ yẹn understand the language yẹn ìyẹn ni pé kó tó kú ó ti kú lórúkọ jésù ò ní kú ó tó kú ipò òkú lọ́run àfàdé níbi táwọn tí ọba ti gba jésù òkú ni olówó kò sí tó lé ní onímọ́tò òǹfọ̀lókè òkú ni ìkẹta bíbélì pè ní iná àjọ òkú máa kú orí nine láti ẹsẹ 43 bí ọwọ́ rẹ bá sì mú ọkọ sẹ̀ kékú ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ síbi iyè ju kí o lé ọwọ́ méjèèjì kí o lọ sí ọ̀run àpáàdì sínú iná àjọ òkú níbi tí kòkòrò wọn kì í kú tí iná náà kì í sì kú bí ẹsẹ̀ rẹ bá sì mú ọkọ sẹ̀ ké kúrò ó sàn fún ọ kí o ṣe akéṣẹ́ lọ síbi iyè ju kí o lé ẹsẹ̀ méjèèjì kí a gbé ọ lọ sọ sí ọ̀run àpáàdì sínú iná àjọ òkú níbi tí kòkòrò wọn kì í kú tí iná náà kì í sì kú bí ojú rẹ bá sì mú ọkọ sẹ̀ yọ jáde eléyìí le o bí ọwọ́ rẹ bá mú ọkọ sẹ̀ gé ntí ọba mú ọ lọ sọ́run àpáàdì gé kúò bẹ́sẹ̀ rẹ bá mú ọkọ sẹ̀ gé tójú rẹ bá mú ọkọ sẹ̀ yọ dànù ó lè díẹ̀ o kó lè mọ̀ bó ṣe le tó ọ̀run àpáàdì ṣe bùgbé ẹ àti ẹ̀sọ̀ ọ̀run àpáàdì fún èèyàn gan àṣẹ sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀ ni kí ṣe fún ọ òkun hóye ọ̀sán hóye olórí burú ọmọ tó bá koríbọ̀ olórí burúkú ọmọ orógùn ní jẹ́bẹ̀ òkun hóye ọ̀sán hóye ẹ rí i pé orógùn ní torí bomi gbóná ó ti mọ̀ fọ́run àpáàdì gbóná tẹ́lẹ̀ ìwọ ló yàn láti lọ ẹ ń bá yàn ọlọ́run ò ní tí ọ síbẹ̀ o kì í ṣàdúrà mọ́ kan sọ fún ọ ni pé ọlọ́run ò ní tí ọ síbẹ̀ kò lè tí ọ síbẹ̀ bọ́ ọba ti rẹ ọlọ́run lè tí ọ síbẹ̀ gbésù sì ṣe gbọ́ tó yẹn ọkàn lè kánsẹ̀lì ẹ pé kọ ọjẹ́ kan ọjọ́ lọ ajègbodò ni tí ń wẹ́ ní kúnrakọ lágbára láti fagbára mú ọ lọ ntọ́ bá yàn ni ọwọ́ rẹ ló wà o bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá torí ẹlẹ́ṣẹ̀ ni jésù ṣe kú láti gbà wàhálà kó máa ṣàwáwí o ọwọ́ rẹ ló wà bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá ìwọ tó gbérùn ẹ̀ránko lè rí ìwọ òkú àgbèrè àwí fún ọ tó ọwọ́ rẹ ló wà bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá ẹlẹ́ṣẹ̀ yóò máa dùn wá o
bi a ba wa o ni be ta ko ba ri olodo baba yo ma dun wa o yo ma dun wa o bi a ba wa olorun ta ko ba ri olodo baba owo e lo wa you can choose whatever you want now eyanra ina joku ato pe be ni bi parun Job 26:6 Atope be ni ibiti ki ko gbogbo aye bayan ma ogba Jesu orun apade ogbon Atope be ni ibiti nfe si ibiti ki ko ya wa nu we owe ori 27:20 Atope be ni ibiti nfe si o nfe si lojojumo Isaiah ori 5:14 se ni nfe si lojojumo ko le ba araye gba yan wa gbo o ka to ku lori orun apadi o sori lorun apa elomi ani orun jabo e mo so oro enikan wo oro enikan ni o ti enikan ni oda o sori lorun apadi fi okan ko so re nbe bi wa atore re ba jo wo be e le so re mo o ko so re nbe lorun apadi ko si fe ko si ma idi anbe ko si ma idale lorun apadi o ko si simi o ko so nje o ko so mi o ibi ebi o ti ma pa eyan te eyan o ni ri nti oje to gbe o ma gbe eyan ti o ni ro mi mo ko si gbadun o ko serin o ko sayo o ko si dunu o ko si turambe o ko si sisi ko sa tewo ko sa dua bakana ko si ipo esu omo yen ni keni n to wa do meju nje ma awon to nlo sorun apade awon to poju na awon tin lo awon ele nla ni won awon eyan nla nla awon obaye to ro pe a kila wa to need ki eni aka lo source kila fe lo ma beere gan lowo olodun ta ba de source na wo agba laami owoye ka to wa nbe ni lui ta ba musa ko ta ba musa ko si sakusa loku nbe won le da ko eyan meta lui fe da ko mi e ti ma ti e wa lo source gan kila fe lo ma beere lowo olodun awon to ti gba wi pe awon owo awon ti ti aye awon lopo ju lorun apadi awon eni nla abajo oro lo so fun wa wipe o so fun oloro o ni lati pe omo nigbaye ti iwo ti gba rere ti e na awon kan ti gba rere ti won nti wa ndun mi fun onjo omo kini wo wa ni laye ki lo ni to tun wa ti lo orun apadi ani ya meji oye ojoku bi oba laso oye oni le pa o wa saye bo ba gbadua o le ri nkan je ki nkan o to da fun adua enu e be bo lodo olohun awon kan wa to si gbadua taye won da iwo si ri o ni nkan kan so wa ye ko lo darapo ma won to ti gbari aye won na loruko Jesu ori e o ni buru o eyin ara se wa ri orun apade ti mo nso yi kese kese wa ni kasa kasa nbo baba kese kese ni mo je npe ni kese kese ni pe orun apadi dabi detention lasan bi ati mali olopa lasan ni orun apadi je elese to ba ti ku bayi be ni o lo o yo wa lo duro nbe ti o ma se ye oro ogun o ongbe o ye egban o nti o ma se niyan ti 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 Jesu ede nigba Jesu ba de na yo tun wa nbe oro ogun o ye egban o ontan o orun o onti o ma keniye a tun wa lu egberun odun kan ninu aye awa ati Jesu ta fi joba pelu e lori ile aye yi egberun odun yen ibe lelese o tun wa yo tun wa lorun apadi sibe o nigba ta wa nu esin ta ba ti jinku tutu aro lago marun ta ba ti bo sile esin wa a wa gbe microphone bon la so pe e dide nle
Edide nle orun te so legberun odun se ni gba mo gbagbo mo to mo tun mo ta ma wi ngba na ase lese ati o wa lorun apadi legberun odun looto e si mo e bible wi pe egberun odun lo wa laarin ajinde kini atajinde keji ajinde akoko awon olodun to ba sunu oluwa ki jesu o to de no ni pa ati ipinu ajinde akoko atawon to ba wa no kristi ti ati wa laaye awon yen ni o nipa ninu ajinde no je ni o jesu oko gbe lo now koni si ajinde keji titi egberun odun ko fi pe ta npe ni millennium lori ile aye leni egberun odun ta ba ti ba jesu joba lori ile aye ta lato ni idaju elesi o to waje ngba yen lato wa di awon oku ti o si no kristi dide yen ni o je ajinde elekeji ni ngba yen no to jinde lelesi o to gbogbo emi to ba wa lorun apadi orun apadi o release e gbogbo eni ma ka fun yin o wa nu bibeli lati wa gba adajo nibe no ti si weye kale ko seni keni ti oye en ti en ba si weye waju e ko ye ni ko leye lati da loju ni a bi si weye fe lese pe won na wa wo ta ba yan oje ko to ma lo si gbogbo ere ajeraye wa wo nu weyi ti a ba si ri eni keni ti a o koruko re sinu iwe iya so sinu adagbe na gbo mi sori adagbe na gan lopin elese lopin alaigbagbo bibeli so nkan kan to je iyale nuno we fi han ori 20 iwe fi han ori 20 mo ka lati ese 11 mo ti ri ite funfun nla kan ati eni ti o joko lori re ni waju eni ti aye ati orun fo lo a ko si ri aye fun won mo mo si ri awon oku so ti gba bayi ati ewe ati agba won du oni waju ite asi si awon iwe sile asi si awon iwe miran kan sile ti se iwe eye asi se idajo fun awon oku lati nu ohun ti a ti ko sinu awon iwe na gege bi ise won oku si ju awon oku ti nbe ninu re lowo ati iku ati ipo oku si jo oku ti o wa ninu won lowo so ti baba yen iku iku jo oku to wa lowo e lowo ipo oku ta npe lorun apadi na o na release awon oku to wa lodo re bible wi pe a si se idajo olukuluku won gege bi ise won ese 14 ati iku ati ipo oku li a so sinu adagun ina eyi ni iku keji ma gba o agbe iku ti npa yan asonu adagun na ko le pa yan mo niyan ise iranse ti e ti dopin ipo oku ti gbogbo elese lo borun apadi se bo se gbona to bo se tobi to atun wa gbe lodidi atun junu adagun na ko le mo badagun na yin o se bi o se le to bi o se fe to bi o se po to bi o se lagbara to aju orun apadi na sinu adagun na nje npe iku keji nu wa we se 15 ngba ba ju orun apadi nu adagun na tan ina pade na bi a ba si wa ri eni keni ti akoko oruko re sinu iwe iye ngba ba ju orun apadi nu adagun na tan a wa wa oruko awon to ba to waju olohun eyin e wa wo oruko ita ba wa ri eni keni ta ro oruko e nu iwe iye aso sinu adagun ni elomi wa ani a eo won de ese ni aye yi ah ngba n ba de ese won de ese de bi pe ngba ba to ba di ojo keyin olohun wa wo ohun titi titi o so pe ah iwo omo buruku yi elese paraku ni iwo yi o ti de ese ju o ni olohun o kan mu o ni o ki ngiri a ti mo nba ni o fi nakanaka pe iwo omo buruku yi ju ti won ju o ri re loni o ni binu lo olohun o fi ju o kan land seyin na ni seyin gbo dede rin o ro olohun go bi ohun e ki haleluya o bi a ba si ri eni keni ti a ko ko oruko re sinu iwe eje en ti o so is an accurate man o ma bi orun apo ma center o ma bi oyo bo si to land is ina aye o se du o de melo melo wa ni na orun o tori e ba pe daada to si ni rona nti o ba gba lo fo oyo mo bo se la bo se ni lo si aye raye alai gbagbo ni Saturday November 3 2001 e gbonu we royin ni to gate ile fe
sele kan sele nbe. It's an unforgettable, pathetic and tragic. Very, very tragic. Tanka epo subu sibe, ina be. Gbogbo awon amato ti an de be, won gba na ni. Emi to sun be. According to the paper, won le ni 150. Ti an jona danu. Ati e gbo pe awon tokotaya kan ti an sese ku oni church. Ti an ku ori reception, ti an lo le best man nikan loyo. Atoko ati yawo ati best lady agbogbo elegbe roro won everybody. Se won ogbon ni ina ma se nkan re ina. Egbon ni pa to sele ni January 27 Leko ni Keja. E ma yi emi to lo si. Awon eyan gbiyanju lati sa funa won to n ba iku pade loju ona. Ina ina nigba ti mo n bo ni program yi nigba ta de ya na sagam mo foju ara mi loruko Jesu Kristi o ni wona mo foju ara mi ri awon eyan ti a jo nanu mato ti a si wa nbe ton ti e ti yo won rara jo na be ti a jo na mo foju mi ri a en to gbori le si ti waju e bible se gbori le na niyan to si do na be awon awon olopa nbe awon to je pe won jona ku ajo ajoku eyan won gbe won tan wo won ba won le fowo gbe won awon lati ma fi aso gbe won ni ajoku eyan ni omi o le je kiki ba ya lasan o le je se lasan ma won na o nti o ba gba ni o fun o nkan to si mo yan won na nkan keke ni e mo awon kolokolo fun awon kolokolo kekeke ti n bajara je eyin ara ti awa ta wa latoko ta wa latoko ta je poko ni an bi wa si ta ba fe so ina si oko a kokko gbaala a kokko gbaala eyin omo bota le mama tu maala boundary ni jaala a kokko gbaala ka to so na soko toro amo pe ta ba so ina soko agbara en to so na soko oni ka ina mo kina mo ba fo sinu oko elomi akoko yi ala lo a ri pe o si rawe gan loju ona ka to so na oko tori enikan so ni fire is a good servant but a wicked master to ba doga mo yan lowo tan agbara oni ka o eni jona mole o sami dada en ba fe mo bi na se ri ko lo try ko lo si le se bread ko so pe ko bo n si ofun ko kan lo iseju marun waju ofun ko so ma gbagbagba ko lo iseju marun pe o ma pe inira ni fun bread ko to di bread inira ni fun flour ko lo iseju marun waju ofun ngba yen lo wa mo borun apa iwa ngba yen lo wa mo boyo fe lo run apa de o wa yin to ba fe to ba dodo ye eleko nibi to ti dana eko gidi to buyari iwo gbiyanju ko bo iseju kan pere ni o kan ti eko bo ko bi ru e lasan ko fayo ko mo bi seri to ba lo sodo awon ti yan gari ko gbiyanju bi se ka oro kan ko ti e kibo na wo ko ri bi seri eyin ara ti globe ba gbona ta bulb electric bulb to ba gbona ta ko se fowo yo a to fi nkan ti owo ina aye la nsa fun yen o elomi ai mo ye wa ni osa fun na run a ti e ronu o ye ko ti e maje bo ni na run o se ri eyin ara ohun ko to ba ma na lati jajabo o gbodo mura tan lati fi lele o gbodo lu aye ra yi e lorun apadi awon kan mo ri won kanu bibeli en ti mo kan ni pa won o ya mi lenu lopo lopo mo wa ri daju pe nti oba na yan lo yo na yan ifi olodun dandan ni ka se en ti oba se fi olodun ton oba kunu ese to kunu aigbagbo to kunu agabagebe orun apade lo nlo wo kan bi o sori ota ko to ku sori ota orun apade lo ma ba re awon kan wa nbe ni ti bo ka ni pa awon Isaiah olodun so fa Isaiah ma gba o o ri ele kanu Isaiah ori 20 ese 2 to 3 to oba dile oloka Olorun so fa Isaiah pe emi mo yan o mo si fe lu o lati fi si apere nkan kan mo fe ka won eyan leko
iwa Isaiah wa ona se mi o bo ewele bayi o si bo sokoto re o bo awotele o bo pate o o si bo bata lo ba be gboro o si rin ihoho laarin odun meta emi ti mo wi bere lati fi kun awon omo Israeli leko kan pataki Isaiah ojo Olorun ni o o si bo wu re o si bo gbogbo nkan o si beta lai wo bata o si rin ihoho lodun meta ni igboran si ase Olorun Olorun so mu sikeli no we sikeli ori 4 niyan wa to ba dile Oloka Olorun so mu sikeli pe iwo sikeli o fi egbe otun re sun o gbodo yira pada o fo 390 days more than 1 year o gbodo yira pada o ni yesa leyin gba to ba fi sun laarin 390 days o tun wa fi egbe osi re sun laarin 40 days o gbodo yira pada o yes sir Olorun a so mo pe ni agbogbo akoko yen o omi to ma mu emi ni won ma so fun o onje to ma je emi won ma won fun o ni o le dede je n to fe o yes sir Olorun tun wa so mo pe we n tun wa se idawo kan fun o o fi o ma din akara agbaya nu kan je iru akara wo wa nu Olorun igbe eyan lo fi din akara je o ah ibe ni Ezekiel ti bu eko pe Olorun won je ru nkan bayi ri sanu mi won se a fi igbe eyan din akara Olorun wa sanu Ezekiel o ni oda to ba mo pe o le fi igbe eyan din akara so o le je igbe ma lu so o le fi elebotọ din akara o ni yan ti e to beta di e ju igbe eyan le gbo ati igbe eyan ati igbe ma lu ewo wa danu mejeji awon eyan yin si gboran sase Olorun won ma tele nto lo ni kan o se o wa nnu sikeli ori 20 o to ba dile oloka now iranse olorun kan wa won pe ni Richard Wurmbrand ni Romania nigba ijoba communism won fi iranse olorun sinu keji aja laarin odidi odun 14 won ni ko se Jesu olohun o le se Jesu won si finu keji aja to fi orunkun re mejeje kunle to si da owo re mejeje dile lodun men lati o ti didi oke o ma foriti mo wa be si wo pe se gbagbo wa mo loni bayi o ki lo Olorun gba ti lowo ti e ki lo agidi oni gbagbo po fun yin agidi o ngbagbo wo Olorun iraye lu obole ko iraye sise nu elomi ani odigbo Olorun baba nso odigbe mi Olorun baba nso ki n to le file se iwa lemi Olorun se be n tan ba lemi Olorun o ba soro iwa lagidi iwo to kan ga iwo to je pe Olorun ti mo pe bo n so fun ogun oni gba bibeli pe Olorun fa won kan sile fun iye rira lati mo se nti oto wa gba o je so kini kan fun so ori en to ba lele leyin igba soke nitori o nko nkan kan lo yan nu meji o tori Jesu nbo bi ku obade Jesu ode bi Jesu obade iku ode ti iku oba wa de ti Jesu ba de ikan lo yan o to ba ti lele to lo tori to ba mura ta ranti o awon wundi amewa awon kan gbon awon kan ogbon awon kan je ordinary christian awon ofaseju kan tian awon kan wa tan je christian alaseju tian ni ran laya abi oyi o awon ta yo ma so pe ti ti leju o ti e ti pon mo ju ah seyin nikan lo mo Olorun ni awon yen ni wundi amarun tian tun mu extra oil lowo aiba mo oko yawo le pe won ti muduro won ti ro igbeyin won ti ro ojo waju ma bi pe ta ba ni oya to ba pe nko ki la won nkan to le gba won danu nu gbagbo won ti ro mo sugba won kan wa christian erefe niyan bi a ba robe won oje ko won o ni duro
ẹ̀yìn ara tọ ọba wa lọ careless tí pè bá dún tọ ọba lọ ọyàn kanu méjèèjì ìkíní yálà kọ gba àmì 666 àmì ẹranko náà tọ ọba dẹ̀ ti gba àmì 666 ọyàn láti ṣègbè títí ayérayé nìyẹn o bíbẹ̀ ẹ̀kọ́ tọ ọba ti gba àmì yẹn tọ ọba careless nítorí ohunkóhun tọ ọba yìí lọ a jẹ pé tọ ọba kọ láti gba àmì 666 ojú rí ọwà rí àtàlà àtàbàbà àlàrúbá o ó ní ìrírí ọ̀run àpáàdì nínú ayé yìí torí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ẹ ti rí àwọn èèyàn ti fi ṣe fíìmù lóríṣiríṣi bí ó ṣe rí nìyẹn o àwọn tó fi ṣe fíìmù yẹn wọ́n lẹ́mìí ọlọ́run o wọ́n ka bíbélì òyeyé wọn o má sọ pé ṣe ni wọ́n fi ń dẹ́rù bá yẹn o wò ó ẹni tó yìnbọn jẹ ni wọ́n mọ̀ pé èbó fi ọ̀sẹ̀ tù 666 tó ọba ti gbà á tó ń sáré kiri ayé wọn gbà ọ mú ìwọ tó yẹ pé bẹ́ẹ̀gùn bá gún lẹ́sẹ̀ lásán kó tó bọ ọyọ́ ṣe náà máa lé ọ kiri ṣígbà tí wọn bá mú ọbẹ̀ tí wọn bá kì bọ́ọ̀ lójú ààrẹ olùfaradà aláboyún ó ní ègbè ni fáwọn tó lóyún ń gbà náà aláboyún tí ọba jésù ló jìyà yóò jìyà ìgbà bá kí ọbẹ̀ bọ̀ níkàn tí a gbé ọmọ inú ẹ jáde báyìí ń ṣejú ẹ níbo lẹ́mi tí ẹgbẹ́ wà nígbà tí a bá ń retí ẹ díẹ díẹ tí a bá mú ọyìn tí a bá mú igi tàbí irin gbòǹdù tí a fi gbá ọ lẹ́nu tí gbogbo eyín ẹ ká dànù òun tí a ṣe fún samson ìbínú ni a fi yọ lójú wọn ò gbé lọ hospital ẹ rò pé kò dun ni òkè n tójú ẹlẹ́sẹ̀ rí nìyẹn tó bá wá lè fara dà á tó kú tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ló kú tó bá lè kú bẹ́ẹ̀ ọ wà abánilókè ṣùgbọ́n tó ọba lè fara dà kíákíá lọ sọ pé kò gbé àmì wá kọ gbà wájú tàbí kọ gbà ọwọ́ ọ̀tọ́ ẹ sẹ́yìn ọwọ́ ẹ a jẹ́ pé ọ̀tá ẹ̀mí ẹ fẹ́sù láyé nìyẹn ò lè rí gbàlà mọ́ ìgbàlà simple báyìí o ẹ ń bá fẹ́ gbà ẹ ń bá fẹ́ ronú padà ṣùgbọ́n tó ọba ń gògì ọrùn tó sọ pé kò sòro sọ́ra ayé ta wà this is the generation of it doesn't matter Christians eléyìí it doesn't matter a day is coming when what you think does not matter will begin to matter very very seriously kò sòro ló lé bàbá roko èyí ò tó fò fìlàmọ́lékù pẹ̀ kí o ẹ̀yin ara tó o bá careless tí jésù bá jẹ́ ọlẹ̀ wàhálà bá ẹ ká tó wá lọ jìnà jẹ̀ ń wá sọ nípa èrò ná jẹ́ ń sọ nípa èrò àwọn èrò ná fún ọ àwọn èrò ná pọ̀ níye ju àwọn èrò ìjọba ọ̀run lọ o nínú ìwé Matthew orí 11 ẹsẹ̀ 12 bíbélì sọ fún wa pé láti ìgbà ayé jòhánù wá títí di ìsinsìnyí ìjọba ọlọ́run di àfin agbára wọ̀ àwọn alágbára ló ń fipá gbà gbogbo nǹkan ni ó nani láti wọ ìjọba ọlọ́run ìlàkàkà ló gbà nínú ìwé Matthew orí 7 ẹsẹ 13-14 ó ní ẹba inú ọ̀nà ìhá wọlé sẹ́rí ẹnu ọ̀nà ọ̀run àpáàdì gbolí ọgbọ́lẹ̀ kọ̀ọ̀nà àyàn ní nǹkan kan láti sorí burúkú ẹni tí ó soríire nìkan ni ó múra sọ́rọ̀ ara ẹ̀ nínú ìwé Luke orí 13 ẹsẹ 22-30 ó ní ẹlàkàkà láti bẹ́ ẹnu ọ̀nà kò tó wọlé torí pé ńgbà tí baálé ilé bá dìde fù tó bá sì tilẹ̀kùn ọlẹ́yìn ó sì wà lóde ẹ̀ máa sọ pé sílẹ̀kùn fún wa àwa ti jẹ a sì ti mu níwájú rẹ oúnjẹ alẹ́ olúwa tó ń jẹ kọ́ ni ó gbé ọwọ́ ìjọba ọ̀run àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ lórúkọ rẹ kó la lé ẹ̀mí èṣù jáde tá a dẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá jésù ọwà sọ fún wa pé this is campaign after election kẹ́nìkan ṣe àbẹ́ sí máa campaign júùnù lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ bá ti dópin táwọn àṣàgbé ọkọ̀ ọ̀ta pé ẹ dìbò fóun òní júùnù nígbà tí wọ́n ti yan ẹni tó yàn ní méè campaign after election bí ó ṣe rí lọ́jọ́ náà fọ́pọ̀lọpọ̀ nìyẹn wọ́n máa sọ gbogbo tí ẹ jẹ́ sọ́ọ̀sì yẹn wá ràn ó ti ṣègbè nìyẹn ó gbà làkàkà
ijọba ọrun ko faye gbaredere ko faye gbaredere de ko faye gbaradarada ko faye gbaranran bi esi to kunu oti esifo o muti muti o wa fe kunu oti ngbe esi fe kunu oti esi ba fi gbe bonu e pe bo ni se nke esi fi gbe bonu olaye hun diran aye hun diran aye hun diran ijọba run ofaye gbaran ran elomi o le dide lori ale yo to gbe wu akorin wo yo to wa akorin mama buruku mama agabagebe lojo saturday ogbese kan oke o ti lo se pade ni pakistan o si daro sunday o to ti pada de o to kase le yo si tun wojo segbe bed yo to ma so pe afope fo lorun lokati lo ran wa eni sun ya no eni taraye yo en to sese ti pade egbe ajede tin tun so pe afope fo iya oji olaye raye I tell you the truth. Ijọba run ofaye gbaredere de for faye gbaredere de wo to ba mu nkan mi mo gbagbo to mu mo gbagbo ni o ba gbagbo eje opolopo lo ti mori sirisi e ti gbori sirisi won sosi e ti gbori sirisi won nu gbagbo ti erin to ti edode nisin olori odiri e mo ro osoko en to densi awon ti ola o le po ko le ma ko le mura boyo wa wa na awon ero na awon wo le ro na won pon sare so fun oni tori mu ni pe lo gbadua awon egbe meta won so fun o ti an je ro na number 1 oni awon ti oruko won wa ninu register awon elese seri ninu bibeli awon register kan wa ti ran sinu bibeli to si je pe oruko awon elese lo wa nbe to ku e ba ti wa nu je aka register die nu ro mo ri kini je awu register to wa nbe to ku e ba ti wa nu won ero na ni o bo nkorin bo ngbe si olodun laruge bo ra mato fun pastor bo n to ma pastor ni lewe gbogbo n to nsi n source owulo so ri n to seun ere re lo boya lomi ni ogba o le debi ere nu ro mo ri 1 ni ese 29 won kun fun aiso dodo gbogbo so ngba ba bi ka yiwe bi ka so 100 naira di 10,000 loju iwe agbere agbere oju agbere okan ka ma seju wele wele abema obinrin kan wa ma bi an se foju mu yan o ipe npeju won agbere wa nbe bibeli sonu second peter chapter 2 mo ro pe ese 14 o ni awon kan won loju agbere niyan o ni won o le dekun ese eda o ni won ma tan okan ti o ti fese mule je agbere oju agbere aso ke eyan si wo so seri gbogbo nkan ti mo nba so labe ipade yi to dabi eni pe ah se tokunrin o ti leju a o je igbawo sori leleju to leju eni oji odorun ti o ba mu le bibeli pe n to gba dibo sinsin keni keni o ma se gbade awon ti o gbade re po awon ti o so fun ogba e te jeje igbagbo o le to bayi ke ah ewo le si wa gbede yi olodun ti so gbade ro ah eh wona ka lo so si wa ka lo so wo we are free in the lord to ba de de so si won lo to won free de bi pe aso to ba won ni le wo won le wo pata de so si pastor won ni soro o elomi o lo ra ko mu gbo mu oke ti o ma gbe bon so si e pastor won ni ngbo jo nga ti ri bi koko bi owo bi kuku bi agbarin eni bi ahun ni ra hun e eyan bi arin na ko ni egbe eni bi elebotọ na ni gba die like pastor like parish eyin eyan olohun won so fun won gba sunday lowo e kiakia to gbe saturday le olohun won a so pe ah eh a
de mo pe nu de ni afa wa sinu so si wa o ase gbogbo nkan ti denu bayi o denu fa won ti olorun apadi Rome 1 ese 29 agbere ika oju kokoro aran kan won ko fun ilara omo elomi ogbodo se rere seju won won mo binu e embara mato wa ni ki lora won ni ejeje awadi ewo ilora won pe mato npangolo ngba to won ora keke ti baba laare ora spoku keke beyan bara mato yo pe npangolo ngba ba we ka de be se enti ora mato ti gbogbo aye n ba yo ti wo yo be ona ati se rere ti e wada oloya gan en gbo ko ma loke nbe hun inu nbi o o le bi ma lae lae e o ti iroko o wa lo reception ore re o wa bo se gbe gan no nsunkun okan ma ri bo lolohun se wa se ti e o nlara won ide waju eyin na ni ma gbe adu awon igba ipa niyan bi ka seyun o ma ye oyo to ti se wo ojo waju e lewu onoge ojo waju e lewu ka lo ni lolohun ka ma seyun pu bi en yagbe ojo waju e lewu ija itaje iwa buburu ati oro kele bani je asoro eni leyin se ti e ri oro eyin won ti e mo gba ti o ku nso osi ko ye mi ko si church tele de e ra won oloro eyin be ton ma kenu bole awon oniri kisi teji ka won gaju kan lo ori kisi akoriro olohun alafoju di agberaga ahale alarosi obuburu asa igboran sobi alaini ye ninu odale alaini fe agidi alailanu won ti e po wo je fun ni register mi Koniti kini ori 6 sese 9 to 10 ni register mi wa eyin ko mo pe awon alaiso to ki yo jogun ijobo Olorun ki a ma tanyin je ki se awon agbere tabi awon aborisa tabi awon pansaga tabi awon alailera wo ti yawo meji ba wa nle pansaga ni o iyawo akoko yen ti e so re keji to le o nti o ba ti e je lo le si Olorun o awon pansaga awon alailera tabi awon tin fokunrin bara awon je awon ole oloju kokoro omo ti tabi awon elegan tabi awon awon aloni lowogba jo fun mi 200 naira kan me fun mi wo ale ni ma fun 200 naira just 200 naira mo fe five lo ni kiakia jo ti o ta ka gba 200 naira ale re odosu meta aloni lowogba ale re ododun ka loni lo kini to pe lo yen lowo gba nam tem pe ne be na no in love ati o fi je pe ati sanu source to wa ni ra bayi tori a loni lo gbo ni tan je ti po source ati wo church eyin ara opo galatia ori karun won to wa nbe na lesse 19 to 21 efeso ori 5 ese 3 to 5 no we fi yan papa we fi han ori 21 ese 8 won tun wa nbe no we fi han ori 21 ese oni sugba won ojo atawon alaigbagbo atawon eni rira so daada nbe atosu ataje gbogbo no nipa ninu adagun ina eyin ara egbe keji awon ti oje ero na oni awon ti US eda ti wa nsi agabage bi ngbangba abi oyi o to muti ngba ba muti tan to fi tirebu enu to wa mu ewo le ma fi fin le kilo kan te ma fi fin le hun te wa ro afinu le tori en ti o ba wole ko le ma gbo orun mi ko ma ba gbo orun oti lo tun gbe bibeli e lo tun bo bible study ti pastor ba tun ti pe passage ke en wo lo to kokko ka hey wo pastor ma pe afesona e o ti n ba sun ko mo lai ti imu ide waju pepe ton o ti so ipo o si so pe ko senu e mara pe olohun na ma pe a le mo mara ife ara ku senu bibeli lo ti rika mo gba fun o orun apadi lo nmu re number 3 o ni awon ti oju wa mi ma nti awon ti olorun apadi niyan o awon to ju wa mi ma nti awon ti oju wa mi ma to nti se ngba ti mo prepare fun eko yi Oluwa ba mi so opolopo oro e to so pe pastor Tunde lo ni o mo Tunde so man tempe make up
So I'm attempting to make up. Say gbogbo eyin o make up. Emi Olorun so fun mi, gbagbon Olorun so fun mi. Olorun so fun pe make up is for people that are down. Do you understand me? Eyin o ni make up tori pe e ti wa down. And you are trying to make it up, to patch it up. To ba wa down, to ba je pe o ti wa nle le pepe to wa nwa to igberaro. Listen to me, I study English. I know what it means. It's a compound word. Make up, make up, make up. And tower down, you make it up. We got a fere jogging bee. You are down. That's why you need a make up. I tell you the truth. Listen, your atmosphere of confession determines your level of holiness. Nigba temi gbagbo, awon to wa wa asu fun mi, awon ni mojo. Ta lo wa asu fun e. Lo je ngba ba wo gbogbo tin sele loni ah, irere raun raun. Irere raun raun. Eh an wa asu prosper, ngba ti wo gboju ona prosperity wole ki se dollar lo ma le source. Ngba ti o je pe to preach fun prosperity le lo. Ngba ba de source owo lo ma wo ni wa Jesus, I tell you. En ba bi ni na ko lajo, ba mo jo soko to ajo kiji pa. May I tell you this? Awon toju wa mi manti to je pe won toju wa ma ba tin ti o to pe ten pe ni wa mi ma is plainness, transparency, crystal Christianity. A philosopher says, he that has nothing to hide has nothing to fear. If you have nothing to hide, there is nothing to fear. Sorry, to ba je Christian lo to wo gara galo kan ri oma o present aye e fa awon eyan pe eyin na wo Samuel do waju awon eyan o nta mo re je ri no yin Paul na do o la are ni kenije o la ba te ni kenije wo ti aye ba tin le ri nkan kan to ka sinu aye e pe ah se ba wa na ma se ba orun apadi lo ejo lorun apadi ni ejo lo sorun apade mo sorun ni porisirisi nkan labe ipade oda be pe o ti o ti paju iyan o ti leju ki lo leju. Not everything that is popular is right. Pe gbogbo eyan gba were nkan, pe gbogbo eyan gba were jerry, gbogbo eyan gba were pamin no sauce akan wa to ti e were lo sauce won iyan wa so pe all right orun apade ti o ko wo join wa, join them, go with them. Eyan ara, so many things don't happen no church alone. My buying soap or lop or land, listen to me. If God is allowed to control your heart, every other part of your body will be under his control. Whoa, tobati by sako swoke, yog ba sako swabe, oh nema la ben lo kulo, yog ba sako so dua obo dua dama jemo, oh nema wo wundia, yog ba sako so it wo, to lombag batinue, to barai batinue, yog batitie. To ba raaye gba tinu e yo gba tenu e to to te to to gbogbo e radarada ran to ba raaye gba tinu e yo gba saworu ese yo gba bangus yowo to ba raaye gba tinu e yo gba te ni orun e. I tell you the truth. Igbo fitinu e len gbogbo e to bo bi ikunle baro to wa deru yeri eti te deru jweri te deru oka te deru gbogbo e te deru bebedi. Eyin eyan Olorun, God will judge your action and the spirit behind your action. If it does not increase your holiness, it is not necessary for your life. O continue batis, ti o ba ti je pe ko fi ku iwa mime, o ni idi e. Do you need it? Never put on anything that will make people look at you again. Nga ba fi ara tawon eyan to nji owo yo mo dese o lo sorun apade I mo ye tin ko se lara yin ten yo si ma. Listen to me, a runner does not put on a flowing gown. Awon opolopo nkan temi Olorun ba so mi o le so talabe ipade yi e o fe sare eje o wa lo gbagbadawo o ti wuwo ju o ti wuwo ju en ti o sare eje wa gbada ki la awon nkan to to mara to maya to mari to morun en kan gbadu Olorun mo ma jare ru eleru Olorun mo jare ru eleru attachment o wa nsa mi gbogbo attachment gbogbo to di marun kini an pe ki se ru eleru loru o lo so attachment marun gbogbo eyeyeye awa ni Olorun mo jare ru eleru wo na wa nba nsa mi eyin ara awon ti iwa mi manti loju elomi ani iran mi lo le mo fi lo ko se si wo ngba ba dorun apade irun e o yo
iran re yo yo nbo ba donu apadi iran re lo lo ko se si olorun o sa na wa awon ti oju owa mi manti won bara won ni orun apadi elomi ani ti won ba fi bi se tintin ti won ba ro ato se ti bayi won ma ro pokunrin ni en tori e ba pe to wo buba to roro to wegele to ba wu o yo mo po benrin ni o ko ni ido ese to kin ke ti ka to wa mo po benrin en ti o ba ri oba en ti oba to mo po benrin ni aje let him go to hell. Listen to me, I'm serious about it. Emma ba ye lo en lo en lo en lo en lo